Ẹgbẹ́ òṣìṣẹ́ ẹ jókòó yín jẹ́ o, ẹ má tún dákún ṣòro wa. Àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ Nàìjíríà ìyẹn Nigeria Labour Congress láwọn fẹ́ daṣẹ́ sílẹ̀. Àwọn náà tún fẹ́ dá wàhálà tí wọn kó yìí tó bá wà. Oríṣiríṣi nǹkan lèèyàn ó máa rí ńlẹ̀ yìí. Bẹ́ẹ̀ ni ti Nàìjíríà yìí rí. Nígbà tẹ́ ẹ bá ní kinní kan lè ju àríró ẹ̀ rí. Nígbà tẹ́ ẹ bá tún rò mí, yóò tún lè jèyí tẹ́ ń pariwo rẹ̀ tẹ́lẹ̀ lọ. Ọ̀rọ̀ wà lówó náírà yìí ti bẹ̀rẹ̀ tọ́jọ́ mẹ́ta kan o. Bẹ́ẹ̀ ni kì í ṣowó nìkan ló bẹ̀rẹ̀ ńgbà náà. Wàhálà epo bẹntiróòlù pàápàá kún. Bí wàhálà méjèèjì ti le koko nìyí kọ́dún tó lọ yìí tó parí. Ṣùgbọ́n ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ wo ò dá sí kinní náà ní gbogbo àsìkò yìí. Àfi bíi pé wọn ò sí ń lù rárá. Nígbà tọ́rọ̀ náà di wàhálà tó le gan láti parí oṣù kìíní ọdún tá a wà yìí. Ẹgbẹ́ òṣìṣẹ́ ti wo ohun tí wọn yóò ṣe. Wọn ò sì dá sọ́rọ̀ náà títí tíyà tó fi jà àwọn èèyàn fi jẹ wọ́n débi tó dé yìí. Gbogbo bílé ẹjọ́ ti pàṣẹ tí Buhari tó ń ṣèjọba ò sì dáhùn tí ó tẹ̀lé. Àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ yìí ò rí ńgbà náà pàsíkò tó yẹ káwọn jà fún mẹ̀kúnnù rèé. Àfi ńgbà tọ́rọ̀ náà bọ́ sórí pátá kò sí ìdí téèyàn ṣe ń ṣẹgbẹ́ tàbí ìdí tí wọ́n fi dẹ́gbẹ́ sílẹ̀ nítorí kẹ́gbẹ́ lè pawọ́pọ̀ láti ṣe ohun tí kò ṣeé ṣe fẹ́ nìkan ni. Bí iṣẹ́ ajé bá dé tápẹ́ ẹnìkan ò ká kinní náà ẹgbẹ́ lè rọ̀gbà yìí kákó ohun tó fẹ́ ṣe tí yóò jàǹfààní fọ́pọ̀ èèyàn náà lè ṣeé ṣe. Èyí tó ṣe pàtàkì ni kíyà má jọmọ ẹgbẹ́. Ohun tẹ́gbẹ́ òṣìṣẹ́ sì wà fún gan-an nìyẹn. Níbi tẹ́gbẹ́ òṣìṣẹ́ bá ti fẹsẹ̀ múlẹ̀ ìyà kan ò ní já àwọn òṣìṣẹ́ ń bẹ̀. Pàápàá tó bá já àwọn òṣìṣẹ́ ìjọba táwọn olórí ẹgbẹ́ náà sì gbàbọ̀dè fún wọn. Ó ti ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí náà rí tó jọ́pọ̀lọpọ̀ nǹkan làwọn òṣìṣẹ́ rí gbà lọ́wọ́ ìjọba Nàìjíríà yìí kan náà kódà láì jẹ́ pé wọ́n daṣẹ́ sílẹ̀. Ṣùgbọ́n ètò ẹgbẹ́ òṣìṣẹ́ ńlẹ̀ yìí kò dára tó bẹ́ẹ̀ mọ́ ńlẹ̀ wa nítorí oríṣiríṣi ẹ̀sùn ni wọ́n máa fi ń kà wọ́n aṣáájú bíi pé wọ́n ti gba nǹkan lọ́wọ́ ìjọba kéyìí sì jẹ́ kó dìṣòro fún wọn láti bájọba jà tàbí láti bá wọn fa wàhálà kan lórí ìyà tó bá ń jà àwọn èèyàn wọn. Àwọn míì pàápàá máa wà nù ìjọba náà nù wọn tàbí kí wọ́n wà nù ẹgbẹ́ òṣèlú tó já wọn ni wọ́n ń ṣèjọba. Bí èyí bá sì ti ṣẹlẹ̀ ọ̀rọ̀ dìṣòro gidi fáwọn òṣìṣẹ́ nìyí. Ìjọba ó máa gbá wọn sọ́tún gbá wọn sósì ni. Ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí nìyẹn. Nígbà tọ́rọ̀ le koko tíyà gidi jà àwọn èèyàn tọ́pọ̀ èèyàn ò sì ríro ohun tí wọ́n rí láàrin oṣù 2 sí 3 yìí rí. Wọn ò rẹ́gbẹ́ àwọn òṣìṣẹ́ kó bá wọn dá sí i. Bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló sọnù sídìí ọ̀rọ̀ yìí. Àwọn tí ò rówó róògùn fọmọ wọn lọsibítù táìsàn tí ò tó nǹkan sì ṣe bẹ́ẹ̀ pọ̀ mọ́ wọn. Àwọn bàbá tàbí ìyá tó lóògùn tí wọ́n ń lò tí wàhálà yìí ò jẹ́ kí wọ́n róògùn wọn rà. Ṣebí ikú náà ló gbẹ̀yìn àwọn náà. Mélòó mélòó làwọn èèyàn tí wọ́n ti kú sórí ìrìn tọ́dọ̀ owó sì rán wọn lọ sọ́run lójijì. Bẹ́ẹ̀ kì í ṣe pé wọn ò lówó yìí lọ́wọ́. Wọ́n lówó. Àwọn alágbára ayé ni wọ́n kówó náà pamọ́ síbì kan tí wọn ò sì fún wọn lówó wọn. Àsìkò tí nǹkan le báyìí ni gbogbo ayé rò pé NLC ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ó jáde tí wọ́n bá ráàlú kọ́yà tí wọ́n sì rí pé ohun gbogbo padà sí bó ṣe yẹ kó rí. Ṣùgbọ́n àwọn ẹgbẹ́ yìí dákẹ́ minini. Àfi ńgbà tí nǹkan ti dàrú tán pátá táwọn tí wọ́n kó bá wá sì tuntun bẹ̀rẹ̀ sí yọ̀rọ̀ padà nígbà tí ilé ẹjọ́ àtàwọn olóṣèlú bẹ̀rẹ̀ sí fọ̀rọ̀ náà mọ́ra wọn lọ́wọ́. Nígbà náà lẹ́gbẹ́ àwọn òṣìṣẹ́ yìí láwọn fẹ́ bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì tí wọ́n wá sọ fáwọn òṣìṣẹ́ pé kí wọ́n bẹ̀rẹ̀ wàhálà tuntun. Báńkì àpapọ̀ ilẹ̀ wa ti gbé ìgbésẹ̀. Wọ́n ní káwọn báńkì gbogbo máa wá fi mọ́tò wọn gbowó lọ́dọ̀ àwọn kí wọ́n sì máa ṣiṣẹ́ ní sátidé àti sọ́ńdè kówó bá lè kárí gbogbo báńkì kó sì ti bẹ̀dọ̀wọ́ àwọn tí wọn ò rówó tí ò bá sì sí nǹkan míì díẹ̀ tí CBN àtàwọn báńkì wọ̀nyí bá ṣe léyìí láàrin ọ̀sẹ̀ kan sí 2 gbogbo òníra yìí gbọ́dọ̀ lọ pátá. Kí wàá nìtumọ̀ iṣẹ́ táwọn NLC fẹ́ dà sílẹ̀ báyìí tí wọ́n tún fi dákún ṣòro àtinira àwọn èèyàn tí wọ́n sì fi túbọ̀ rin ètò ọrọ̀ ajé tó ti ṣubú yìí mọ́lẹ̀ tí yìí ò fi ní lè dìde mọ́. A nílò ìdáṣẹ́ sílẹ̀ kankan lásìkò yìí mọ́. Àsìkò yẹn ti kọjá. Ọ̀nà láti jẹ́ káwọn èèyàn padà sídìí iṣẹ́ ajé wọn lókùtà gbọ́dọ̀ máa wá ká má tún dá wọn jókòó tàbí dí wọn lọ́wọ́ gbòkègbodò wọn. Nítorí ọ̀nà kan náà táwọn náà fi lè rí jíjẹ múmú wọn tètò ọrọ̀ ajé wọn ó sì fi padà sí dáadáa ni. Òṣìṣẹ́ tó bá daṣẹ́ sílẹ̀ ó gbowó oṣù ẹ̀ padà lọ́wọ́ ìjọba. Kò síbi táráàlú ó ti rówó tó bá sọnù gbà padà. Òòṣà bó ò bá lè gbè mí ṣe mí bó ti bá mi. NLC
ẹ má tún dákún ṣòro wa o, ó ṣojú mi kò rò nìyẹn o nínú ìwé ìròyìn aláròye tó jáde lọ́sẹ̀ yìí.